He shot you. Not be juju be that. Ati why ojo iba lowo re o. Continue. Odolaye re mu ni iba yi o. Ati wa orun iba lowo re o. Sorry o, sorry o. Afa toyan toyanju tinu e ma. Toya woli iba lowo eyin o. My God, not allow them, make them kill you. Eyin de laye iba lowo eyin o. Eyin ama gegege tese leyin wa iba lowo eyin o. Apostle we have ani do. Gbemtin gbemtin wo lowo je ko.